naija. H2O. naija. ọmọ ní gbọ́dọ̀ sí ọ lẹ́nu o kò sí iye ọmọ tó bí tí ó gbọ́dọ̀ sí ọ lẹ́nu o àwọn ọmọ rẹ wọn ò ní ọ lára o. ó yọjú wo ìyàwó yín. bẹ́ẹ̀ ni bàbá. irú pálapàla wo wa nù. tẹ́lẹ̀ lẹ́nu ọ̀sán bọ̀ sọ́ọ́lẹ̀. wọ́n bọ̀. ó ní ọlọ́run bẹ̀rù ìjọ ìdáhùn má bínú ẹ jọ. kí ni tó ń sọ ẹ kò bẹ́ẹ̀ pààyàn nu àbí sẹ́yìn ọ̀sán owó orí omi. asán bàbá. ìsáájà nasiru láì wàlíbátìrù. ìsáájà nasiru láì. olórúkọ tó dùn tó ṣe é gbọ́ láti inú Islam báyìí ló ń jẹ́ Kànrànjọ́ngbọ́n. ẹjọ ṣé ẹ̀yin ni wọ́n lè fẹ́ wọlé kí wa. èmi ni. ẹ dúró dáadáa. wọ́n ní ẹsẹ̀ kan ni wọ́n gbé wá bí. mo ti rí wọn látọ̀ kan. ọlọ́run ọba mo dúpẹ́ ọlọ́run ọba mo dúpẹ́ tá a bá ṣe ní lóore ọpẹ́ làádú ọlọ́run ọba. kí ló mú jẹ náà. kí ni òun jó dání àṣàṣì mi mú ni. ibi tá a mọ forí pamọ́ sí rè káwọn séwu mọ̀ ti ràn wá ń sẹ́ni àwa ò lè má dọ́gbọ́n ya bí ebi báyìí làwa ti máa tọkọ ìdátò fún wọn. a ní láyọ̀ láti wí fún yín pé à ń lọ umra lọ́dún yìí. Alhamdulilayi labar Ọlọ́run mo dúpẹ́. ó wá ní nǹkan kan tó so mọ́ múra mi lẹ́sẹ̀ èyí ni mo wá fẹ́ kẹ́ bá mi tẹ́tí lẹ̀ kẹ́ gbọ́. Ọlọ́run bá lè sọ àlọ́ tó sọ àbọ̀ tá a lọ umra ọ̀hún tá a lọ rèé ṣàdúrà tá a sì bẹ lọ́hùn gidi bá a bá ti ń dé báyìí ẹ kó má bàa lójijì á gbéyàwó tuntun kan wọlé. Allahu Akbar. ọmọ wọn dàbí ẹ má jẹ́ ṣe pé fún yín o. wọ́n máa lóye tí mò ń ṣe ni. kí ṣé mi lè ní ọwọ́ wa nọ́mbà sọ́jà kiri ṣé mi lè ní ọwọ́ àmọ́ wọ́n wá nọ́mbà sọ́jà alẹ́ wọn lọ gbọ́mọ tẹ̀mí kẹ́. ọ̀nà bòbò ni ọlọ́pàá má mi ṣe. Musimo ti ṣe bọ́ìsì. orí ẹ̀ dàrú mo sí ṣe ẹ̀yin dá kálárì ni àbẹ́ ẹ̀yà wèrè sá. àbọ̀ olórí ibú nìyẹn. ìjọ táwọn ẹbí wọ́n wà á mú mi wọ́n mọ̀ gbàgbọ́ lẹ́nu mi. èwo mú kó kéré mi mú mọ́ fà á. àbúta èmi lọ gbẹ́ bẹ́ẹ̀ yẹn. èmi èrí ẹ́ ṣé tẹ́ ń bá sọ bòrè. láì ṣe ká gidi sùn mọ́mọ́ dáràn torí Ọlọ́run ikùn àfàgùn òtó yìí ṣé gbogbo tí ń jọ yín lójú rè mọ́mọ́ lè fi búlọ̀ kí màá fi bàjẹ́ mọ́mọ́ tẹ́ bá lọ wá Ọlọ́run màá bá mi. èmi gbọ́ bẹ́ẹ̀ wá níbo. ìyàwó mi ń lo àsìkè mi. do mélòó láìsíkì wọ̀ fúnra rẹ̀ tí wọ́n yọ owó gọ́ọ̀fù nínú àìsíkì rẹ̀ àìsíkì ọmọ bóyá àìsíkì rẹ̀ gan gbogbo ohun tí ń gbé wá ò ju 20,000 lọ ọmọ yìí wọ́n ń ta gọ́ọ̀fù. mo rí pé njọ́ tí iná dídá tó bá kàn wọ́n a máa yan àwẹ̀ fúnra wa ni báà yan rajabu a lè yan àwẹ̀ tí ò sínú tírà a kàn yan fúnra wa. ṣé ó dáa lójú ara ti yín nìsín kéèyàn kàn máa sọ pé àgbàlagbà torí pé wọ́n á fa àgbàlagbà kọ́ kéwò kéèyàn wá ní orí àgbàlagbà ò pé